100 million naira. Ecclesiastes chapter 8 verse 1. Ecclesiastes chapter 8 verse 1. Ta ni ó sì mọ ìtumọ̀ nǹkan? Ọgbọ́n ènìyàn mú ojú rẹ̀ dán, àti ìgbójú rẹ̀ ni a ó sì yí padà. Who is as the wise man, and who knoweth the interpretation of a thing? A man's wisdom maketh his face to shine, and the boldness of his face shall be changed. Well, according to Ibiti Akaye, ó ń sọ ọ̀rọ̀ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ti ń lọ sí àná tó wá pé lọ́dọ̀ wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ náà ni wọ́n ń sọ̀rọ̀ yẹn, ni pé ó kan Ọlọ́run gbọ̀ngbọ̀n. Ìyẹn ni pé Ọlọ́run ní ìmọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Kí ni ohun tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí ní báyìí? Tí n bá béèrè lọ́wọ́ àwọn ògbókùn sẹ́ni tó máa dá a lóhùn. Ohun tó ń sọ náà ni ọ̀rọ̀ nípa, ó ní ta ló ń dàbí ọlọ́gbọ́n nílẹ̀ Yorùbá. A rò pé Yorùbá máa ń rò pé Yorùbá gbọ́n gidi gan, pé pàápàá jùlọ àkàwé. Tá bá wo civilization, Yorùbá ló kọ́kọ́ jẹ́ ìkíní ní ilẹ̀ adúláwọ̀. Even though before France we already have TV. The Saudi king in 80s or either earlier 80s, he come to either Ibadan, UCH Ibadan, if I don't make mistake, or maybe I don't think it's Ife, I think it's Ibadan, teaching hospital. Because of sickness, they need to treated him there. So you know that up to today, if you are talking about the brain, the wisdom, the knowledge of Yoruba, and even though the creation of Yoruba, and I preach much about Yoruba to many places or country, about Yoruba, that this is who Yoruba is. But unfortunately, because of the akipanki and the hatred and the power of the darkness against the plan of God, torí Ọlọ́run ní ìpinnu kan tí ó unique, tó yàtọ̀ sí gbogbo ti ènìyàn nínú ayé. Ìyẹn ni pé níbi tí ọ̀nà ò sí, Ọlọ́run máa lànà síbẹ̀. Nínú aginjù, Ọlọ́run máa lànà sínú aginjù. If you remember Red Sea, there's no road in the Red Sea, and God created a road, dry land, dry ground, that the Israelites passed through it. Even though in Jordan, in the time of Joshua, it happened again. So we see the power of God that can do such thing, that there's a pillar in the right hand, there's a pillar in the left side, that you will be see fish, big fish. They are moving here and there, and the whale or whatever that is in the ocean, they are all moving, but they cannot cross. They'll be looking at the Israelites. They cannot come and pick them because the power of God is in their midst.
And who's the one dry the ocean for them? That's the power of God. So in that case, God created road where there's no road, even though in the desert and in the forest. To the essence, for 40 years, sun kò sóòrùn, òòrùn ràn ó, ṣùgbọ́n ní ti àwọn ọmọ Ísírẹ́lì mi tó ń bá ti wà tó ń bá pàgọ́ sí, òòrùn yìí ò ní pa wọ́n o, bàtà wọn ò jẹ, aṣọ wọn ò dẹ̀ gbó. So ìyẹn fi hàn pé Ọlọ́run tóbi lọ́ba, òun ni Alpha and Omega. Ó ṣe fún Ísírẹ́lì, ó wá ń fi Yorùbá ṣe exactly the same thing that he's doing there, he's doing it in Yorùbá land. Àwọn èèyàn máa ń rò pé bẹ́ẹ̀ ni pé níṣe ni Ìgbòho ti di òrìṣà tí à ń kúnlẹ̀ bọ. Èmi kọ́ ló ṣí báyìí, èmi dẹ̀ kọ́ ló ka Yorùbá fún wa, tàbí tó kọ́, tàbí tí ó ronú nípa ẹ̀. I don't know where they will open or who will open. Nobody know who will open. Kò sí ẹni tó mọ ẹni tó máa ṣí. First come first serve ni ẹni tó bá kọ́kọ́ ṣí la máa kà. Ẹni tó bá kọ́kọ́ sọ̀rọ̀ la máa gbé tiẹ̀. So òun náà gangan mọ ibi tó ń fẹ́ ṣí. That is the power of God. So I'm asking God since yesterday, can I do what it will be today? I don't know. This morning as I sit down, we are singing. I'm still asking myself, níbo lọ? Ó ní, don't worry. Ó wù mí kí n bá wọn gbé ìròyìn ayọ̀ tó wà ní ìta gbangba bẹ̀ tí Ọlọ́run bá sọ̀rọ̀ mi nílé sọ̀rọ̀. But look at the verse. Ó ń bá nǹkan tí ó ń lọ lọ́wọ́ mu. Exactly nǹkan tí ó yẹ kí n sọ yìí lórí ló ń sọ̀rọ̀ lé lórí. So now in Yorùbá, kò sí ìlú kan lágbàáyé tí bá ti ń purọ́ kẹjá mi. Tó bá jẹ́ òótọ́ ni, ẹ sọ pé yes. Ẹ ṣíra yín sílẹ̀ kẹ́ sọ pé yes. Tó bá jẹ́ nǹkan ni mo sọ, tó bá jẹ́ òótọ́ ni o. Ní gbogbo àgbáyé, ìlú wo ló ń jagun pẹ̀lú ìṣẹ̀ṣe? Which country fighting war with supernatural power in this world? Or where do you hear it that they are fighting with such power? Fighting who have bullet gun and machine gun and àwọn kí wọ́n ti ń pè o, àwọn katakata tí wọ́n fi máa ń jagun, mo wà gbórúkọ tó ti ń pè bẹ́ẹ̀ yẹn sí. Ìlú wo lẹ ti rí? Ayé wo lẹ ti rí? Ìlú wo lẹ ti gbọ́? Except Israel, àwọn ló ń jagun láì ní nǹkan ogun tí Ọlọ́run máa bá wọn jagun, tí òòrùn á dẹ̀ dúró sójú kan, tí á rọ àdó iná látọ̀run wá. Ìlú wo ni? Ta ló ti rú rẹ̀ rí yàtọ̀ sí ilẹ̀ Yorùbá, yàtọ̀ sí Ìgbòho? Ibo la ti rí? Ibo la ti gbọ́ rí? Ṣé nǹkan tí mo sọ òótọ́ ni àbí irọ́? Mo ti sọ bẹ́ẹ̀, àní sọ̀rọ̀. Akàwọn àwòṣá wẹ́ ó dàbí Yorùbá wuyì tó bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn kàn dákẹ́ máa wo ẹnu ẹ̀ ṣáá. Wọ́n ní lè ba top up, wọ́n ní lè sọ pé yes, wọ́n ní lè ṣe anything, wọ́n tẹ̀ ní signal. Tó bá bèèrè lọ́wọ́ kí ló dé ẹ sọ̀rọ̀, wọ́n ní ṣe là ń kàn wo ẹnu ẹ̀. Well, thank God for that. So a rí i pé Ọlọ́run fi títóbi ẹ̀ hàn. Ó ní kò sí ìlú náà nínú ayé ta ni ó dàbí ọlọ́gbọ́n. Ta lẹni tó dàbí ọlọ́gbọ́n nínú ayé yìí? Ta ló lọ́gbọ́n yàtọ̀ sọ́lọ́run? Àfẹnitọ́lọ́run bá fi fún.
ẹ wo gbogbo nǹkan tí Ìgbòho ń ṣe, ó yẹ kó máa gbéraga ni. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn máa ń gbéraga ni. Ó jẹ́ ní tó rẹra ẹ̀ sílẹ̀, ó jẹ́ ọlọ́gbọ́n. Yorùbá ní ó ti ń sọ̀rọ̀ jù, afẹnuwúgate, afẹnujáwáyà. A kàn jókòó sí ẹ̀yìnkùlé ilé ẹ̀, á bẹ̀ sí ṣe àwọn fídíò oríṣiríṣi orúkọ náà pé kò bínú sí wọn. Even though àwọn nǹkan tí ọ̀tá tó ń wí tó ń sọ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kọ lẹ́tà ń sìn pé òun ò bá Ìgbòho jà, òun láyọ̀ sí àṣeyọrí Ìgbòho, ìyẹn ni lónìí o, tí Gani kọ. Ìgbòho lọ sí Èkó nígbà tó wà ń bẹ̀, níṣe ni arákùnrin yẹn tó jáde gbẹ̀yìn tí mo sọ fún wa, kí ni ò sọ tán nípa Ìgbòho? Ẹ má jọ wá onílẹ́kí o, àwa nífọ̀kànbalẹ̀ ń báyìí o, àfẹ́ kó adarí wa rú o. Gbogbo bí wọ́n ti máa sọ bẹ́ẹ̀, kí náà sọ náà ní kí ni lọ́ọ̀yà tó dàbẹ́ ni pé my father dash me tán bá ṣọ̀sí lọ́rùn tó pèrè ní lọ́ọ̀yà London. Kí ló náà sọ? Nísìnyí wọ́n pa ọba, wọ́n gbọ́ ọba lọ, wọ́n rókù ọba, wọ́n dẹ̀ san 21 million. Wọ́n dẹ̀ rókù ọba, pẹ̀tọ́ bá ti kú, wọ́n rókù ẹ̀. Àwọn aráàlú ní bọ́yá òní àbí àná nínú ṣe òkú ẹ̀, wọ́n ṣe sí fún tó di ẹni tí wọ́n gbúrò ẹ̀ mọ́. Wọ́n sọ̀rọ̀ o, lọ́ọ̀yà yóò sọ̀rọ̀ o, lọ́ọ̀yà never call to speak anything, but Igboho is their problem because he's threatening them. Kò níbọn ju ẹnu ẹnìkan tó ní ló tán. That is only mouth that you have. You can never see anything. Ordinary cane or broom, you cannot see in his hand. And they will be continue shouting and lamenting. Igbe ẹkún ni, àròyé ni, títí dé Gumi ó ń pariwo. Ó tún rán eléyìí tó ń pe ara ẹ̀ ní olórí Ọ̀yọ́, ó tún rán sí ẹ kìlọ̀ fún o, kó gbọ́wọ́ ẹ̀jẹ̀ o, kó yé lé àwọn èèyàn kúrò. Ta ló sọ fún Mètè Àlà nígbà tó tún sọ pé ẹ̀yin kúrò nugbó àwọn ilẹ̀ Yorùbá o, ibẹ̀ yóò safe mọ́ o, kò lálàáfíà mọ́ o, ẹ kúrò ńbẹ̀ o. Ó tètè kí wọ́n lọ. Kí ló dé? Ògo Ọlọ́run ní, oore ọ̀fẹ́ Ọlọ́run ní. Ó ní who is as the wise man? Ta ló dà bẹ́ẹ̀? Ẹ dárúkọ ẹnìkan, mo sọ fún wa lánàá. Mo ní ó sọ ọ̀rọ̀ nípa ara ẹ̀, kò gbéyàwó níyàwó, kò ṣe kankan, ó torí ẹ̀ ó níyàwó méjì. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí láti jọ dé Nàìjíríà, ẹ gbọ́ pé ìyàwó ẹ̀ wà lọ́dọ̀ àbẹ́ àwọn ọmọ ẹ̀. Torí bàbá ẹ̀ ti sọ fún, ẹni bá ti ń jagun, tó bá ti lágídí, tó ń jà fún ẹ̀tọ́ èèyàn, kó máa rántí pé òun ṣọ̀dọ́ o, òun níyàwó, òun lọ́mọ o. Òun ló jẹ́ kí Ọlọ́run gbé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ sọ́nà jíjìn. Kò ronú pé òun fẹ́ fara lo ìyàwó òun fẹ́ jẹ oúnjẹ ìyàwó òun. Ǹjẹ́ Yorùbá tẹ̀ béèrè bó ṣe ń jẹ bíi ti Moses náà nìyẹn. Ìgbà tí Moses báyìí tó máa sọ̀rọ̀ tó tẹ̀ máa gbégbèsè, ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ kí ni ọ̀rọ̀ òun náà sọ nítorí pé ó lọ fẹ́ Ethiopia. Ẹyọkan nìyẹn o, bó ṣe ń jẹ bó ṣe ń mu látàárọ̀ dalẹ́ everyday lámàrojọ́. Bẹ́ẹ̀ náà ni Ìgbòho bó ṣe ń pè é, bẹ́ẹ̀ náà ló ń jagun lọ́wọ́ lọ, bẹ́ẹ̀ náà ló ń yìnbọn lù ú. Àwọn tó wà lẹ́yìn ẹ̀, àwọn tó yẹ kó fẹ̀yìntì. Bẹ́ẹ̀ náà ni ẹni tó yẹ pé ó yẹ kó pè ní bọ̀dá tó ń pè sàṣàṣàṣà sí. Tẹ́ bá rí iye bóyá sọ̀rọ̀ lónìí, mo kàn wó mu ní aláìní, ẹni ò ní ìtẹríba, kò dẹ̀ ní ẹ̀mí ìrẹ́ra ẹni sílẹ̀. Ó ní wọn ò lè bínú ọ̀dọ́ ni Ìgbòho jẹ́. Ọ̀dọ́
kí lọ́dún tó fi jù lọ tó bá gbọdún méjì lọ́wọ́ ẹ̀ ká dúpẹ́ Ọlọ́run. Bàbá mi nìyẹn máa pè gbogbo nǹkan tí mo ṣe ni bàbá wa mọ̀ sí nígbà tó ti bẹ̀rẹ̀ tó mọ̀ yìí pé ajágbòdìlúgi ni tó rò wípé èèyàn gidi torí aṣọ funfun tó ń wọ̀ ó dẹ̀ rẹra ẹ̀ sílẹ̀ every time kò sẹ́ni tó lè dọ̀bálẹ̀ fún gbogbo àwọn bá tó lọ sọ́dọ̀ wọn settle case gbogbo ìṣòro tí àwọn Yorùbá ní ló dẹ̀ ń settle ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ló ń jagun lọ́nú igbó láì gbébọn dání bẹ́ẹ̀ làwọn ọ̀tá ń sá àwọn ọ̀tá tó dúró gidi. Fúlàní tẹ́ bá ti rí ilẹ̀ Yorùbá àwọn tó dúró nìyẹn tó ń rẹ́dí ogun tí ó bá ti yé àwọn ilẹ̀ rí náà máa jà ẹ má rò pé ojú lásán ni o gbogbo ẹ̀rọ ti sọ fún wa. wọ́n yọ sí inú igbó á ṣe kíni adẹ́sẹ̀rà fún wọn. ó dọ̀dọ̀ ní lánàá ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. ó ní who know the interpretation of a thing nǹkan tí ẹnìkan mọ̀ ta lẹni náà tó mọ̀ ta lẹni náà tó lè sọ nípa ọ̀rọ̀ Yorùbá. ó sọ ìtàn fún ọba Ògúnwùsì ó ní kábíyèsí ó ní tí ó bá jẹ́ òótọ́ tó bá jẹ́ irọ́ ni nǹkan tí bàbá ń sọ mo ti sọ fún ọ láàmúyẹ gbà nílẹ̀ Yorùbá ìlú kan wà tó yẹ pé kì í ṣe Ifẹ̀ tí mo mọ̀ dáadáa tí mo gbé dáadáa ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n ń ṣe orò tí wọ́n ń ṣe rúbọ. Ifẹ̀ nìkejì tí mo mọ̀ òun ni Ìgbòho sọ yẹ tó yẹ pé ètùtù ní ṣáá everyday. So òun ni bàbá òun ni Ọ̀nífẹ́ sọ ó ní tí ò bá ṣe bàbá òun ni ló fún òun láǹfààní láti jáde. Ọba Ifẹ̀ òun jáde torí gbogbo àná ṣe orò o ò lè rí kó jáde kúrò nínú ààfin. Ọjọ́ tó máa lọ sẹ́tù ó ní máa ṣe tìtù kó tó lè jáde kúrò nínú ààfin. Tí n bá ṣe mistake maybe they said 1941 or 1904 or 1914 I don't know which one of it. Mi gbọ́ àárín yẹn dáadáa mo try láti rewind it mi get voice àárín yẹn. Ó ní yes ó support nǹkan tí bàbá Ìgbòho sọ fún Ìgbòho. So kí ni afẹ́fà yọ ni pé bàbá yẹn ló wá fún wọn ní oore ọ̀fẹ́ tí ẹ fi ń rí ọba Ọ̀nífẹ̀ tó máa fi ń jáde tó ń lọ gbá tó ń lọ àwo àwọn ló tú wọn sílẹ̀ tí wọ́n ti ṣe ètùtù yẹn fún wọn. Ok ó wá ní ta ló mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ ń sọ fún mi ó ní ìjẹ́mọ̀dí tí Ìgbòho fi lọ jagun ní Mọdákẹ́kẹ́. Ọ̀tọ̀ nílùú tó lọ tó ti lọ kọ́ṣẹ́ ọ̀tọ̀ lẹ́ni tó mú lọ wọ́n débẹ̀ wọ́n bẹ̀ sí wọ́n kórìíra ẹ̀ ní ìkórìíra tó ń kórìíra ẹ̀ ló fi òjijì ló dé Mọdákẹ́kẹ́ lọ́dọ̀ bàbá ẹ̀ níbẹ̀ ló ti rí tó ń jagun ìlú kékeré Mọdákẹ́kẹ́ kékeré àbúrò ìyá mi ibẹ̀ ló lọ́kọ sí. Mo débẹ̀ dáadáa even though gbà tí mo lọ sí Ifẹ̀wàrà that is Mẹ́fọ́radé ọlọ́dẹ ní reserve. Ok kí ni fẹ́ yọ ni pé ní ibẹ̀ yẹ ní Ifẹ̀ tó tóbi tó yẹ tó jẹ́ ìlú number 1 ilẹ̀ Yorùbá tí kìí ṣe Yorùbá nìkan tí Benin bá máa pàtàn débẹ̀ tí ẹ bá lọ sí Benin wọ́n máa pàtàn débẹ̀ lọ́balọ́ba even though nílẹ̀ Ìgbò wọ́n máa pàtàn débẹ̀. Ìlú yẹ ni Mọdákẹ́kẹ́ kékeré yẹn bá jagun. Mọdákẹ́kẹ́ àlejò níwọ̀n tán fún nílẹ̀ ń bẹ̀ ni tó wá di ogun tó ṣẹlẹ̀ yẹ kó yẹ pógun yẹn ṣẹlẹ̀ torí Ìgbòho lógun fi ṣẹlẹ̀ torí ọjọ́ òní
pé kí ọba Ifẹ̀ lè mọ̀ dáadáa pé ẹni yìí o akíkanjú ni o, ọ̀dọ́ ni o, young boy nígbà yẹn o. So ó ní interpretation of a thing that is hidden. Ta ni? Ó bá wọn jagun yẹn, Ifẹ̀ mọ̀, gbogbo èèyàn mọ̀, àwọn tó kórìíra bọ́n ṣe kórìíra ní Mọdákẹ́kẹ́ náà ló kórìíra nífẹ̀ẹ́ ṣe nǹkan àwọn èèyàn tó ń fẹ́ rí fún yàn. Kò sí láyé ìgbé bí Trump bó ṣe wà yẹn sìn, àwọn tó kórìíra hàn ló ń kà, àwọn tó fẹ́ kú hàn ló ń kà, inú wọn ò dùn sí. So bó ṣe rí nìyẹn. Àmọye dìbà ṣe sọ̀rọ̀ yìí kò sẹ́ àwọn tó fẹ́ràn Jésù mélòó, Christian tó sọ pé àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ràn Jésù ni wọ́n máa ń kọ́ lẹ́nu lọ́rọ̀ I want to be like Jesus Christ, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí Bíbélì kọ ó ní òun wá fìfìlì ọ̀rọ̀ náà. Ǹjẹ́ a rí àwọn èèyàn tó tẹ̀lé Bíbélì? No. Èèyàn mélòó? Ọjọ́ tí ó ní kán máa fi sinmi, tó máa ní kán máa fi sìn ún, wọ́n rí gbogbo nǹkan tó ṣe, wọ́n purọ́ mọ́. Dìbà ṣe sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ mọ̀ yí pé Constantine tí ó ṣèǹjì nǹkan yẹ pé kì í ṣe ọmọ Ọlọ́run, ẹlẹ́mẹ̀ṣù ni. Gbogbo ọjọ́ wọ́n yí padà. Ẹ máa gbọ́ orúkọ wọ̀nyẹn náà, Sunday, ọjọ́ òrùn. So òun ni Jésù ń ṣe kíni? Ni Jésù ń ayí sí ọjọ́ òrùn, ọjọ́ Olúwa tó jẹ́ sábàdé, kì í ṣe ọjọ́ yẹn mọ́. Etí gbogbo wọn dẹ̀ di síbẹ̀, iye wọn dẹ̀ ra wọn dẹ̀ mọ̀, àwọn pásọ̀ yẹn mọ̀, àwọn ọmọ ọjọ́ mọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn wọ́n torí ọ̀hún lọ́rùn lọ. Torí pé kí ni ẹ̀tàn ni ayé nífẹ̀ẹ́ sí, láyé nítẹ́ lọ́rùn sí, wọ́n kórìíra òtítọ́. Ẹ wo Ìgbòho tó bá sọ̀rọ̀, even though ọba Ifẹ̀ tún sọ̀rọ̀, ó ti ń kóòtù Bible, ó ní owó ní kẹ̀kẹ́ ìrere, ó ní gbogbo nǹkan tẹ́ bá ní ẹja dà fún. Àmúyẹ gbà everyday mo máa ń sunkún fún Ìgbòho ni, everyday màá máa sunkún ṣáá ni, omi á dẹ̀ máa dà lójú mi. Torí pé kí ni Ọlọ́run máa ń jẹ́ kí n rí àwọn nǹkan tí àwọn èèyàn ò rí. Ọlọ́run ti ṣe parí sínú ayé ẹ̀, Ọlọ́run ló dẹ̀ fara ẹ̀ fún Ọlọ́run láti lò. Gbà mí odidi ọjọ́ 4 kò sómi tá fi wẹ̀, kò lè bọ́ṣọ lọ́rùn ara ẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó tẹ̀lé. 4 days he will be in the forest, nobody among them will take shower. How are they washing their mouth? Where they want to wash mouth? Where they want to eat? Even though as they are going, they will just buy water. Ẹ̀dẹ̀ ń kóró àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọ̀n lè jẹ anything, ọ̀n lè jẹun ṣojú èèyàn anyhow. Tó bẹ́ẹ̀ gẹ́tẹ́ pé Yorùbá wuyì láti ní kán pa ewúrẹ́ fún, kán fi ṣe oúnjẹ. Ìgbòho jẹ́ o. Ó ti tún bẹ́ sọ́nà, ó ti tún bá tiẹ̀ lọ. No time. Gbogbo ìrìn tó rìn lánàá yẹ bó ṣe ń lọ sí Òṣogbo, àwọn ibi tó yẹ kó dé, gbogbo ibi tó yẹ kó dé, ó tún láti lọ sí Ifẹ̀. Ibi gangan tó ń lọ nìyẹn o, ibi gangan tá a ti fẹ́ dá lọ́lá nìyẹn o, ilẹ̀ Yorùbá nìyẹn o, ibi tí Yorùbá ti fẹ́ gbógo, tọ́lọ́run ti fẹ́ gbógo ògo ẹ̀ga nìyẹn o. Ẹni tí a pa tá a pa tì, Ọlọ́run dẹ̀ ń sọ fún mi pé ṣé mo rántí ìgbà tó ń bá ìlú yìí jagun, ó ń sọ fọ́ba yìí, inú ọba sì ń dùn, abá láyọ̀. To the essence of Gaba ni pé òun máa rú ẹ ní físíkà, òun máa fi nǹkan tá ń fojú rí, máa fi rú ẹ ní agbára. 100 million ó kò lè lọ́wọ́ pé ọ̀á gba 10 million báyìí sọ́wọ́ báyìí bó ṣe ń lọ yìí, ó fi ránṣẹ́ lọ́wọ́. So kí nìyẹn sọ fún wa? Ó ní a man wisdom maketh his face to shine. Ẹ gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Ẹni tó bá wà nù Kristi Jésù, ó di ẹ̀dá tuntun. Ó mọ Ọlọ́run, ó mọ Muhammad, ó mọ Jésù. Torí tó bá ṣe, tọ́lọ́run bá ṣe láṣẹ pé tó bá jẹ́ pé ewé àti egbò nìkan ni, ọjọ́ òní àwọn máa pè lẹ́lẹ́bọ, Kìrìsìtẹ́nì máa pè ní olóòṣà. Síbẹ̀síbẹ̀ bùn kan tó ń pè nìyẹn o. Àbẹ́ ọ̀n ṣe sí Jésù, ọ̀n sọ sí Jésù ni,
wọ́n ní orí ẹ̀ ti dàrú. Rapọ́ náà ńkọ́, wọ́n ní àkọ́jù ti darí ẹ̀rù. Wọ́n ní Jésù ẹ̀mí èṣù, ó ní invisible spirit. Wọ́n tutọ́ sí lára, wọ́n dé ládé ẹ̀gún torí èmi àti ẹ̀yin. Síbẹ̀ ǹjẹ́ nǹkan tó ṣe fún ayé ǹjẹ́ ó ní ìtumọ̀ ní ayé wa? Ká jí báyìí láti gbàdúrà, láti képe, láti ka ọ̀rọ̀ ẹ̀, ó jẹ́ ìṣòro fẹ́lòmíì. He cannot read, he cannot even pray when he wake up. No time. You cannot schedule your time. You know that you will wake up so time. We have programs so time. And you don't know that you need to wake up before that time. What are you doing? You need to complete all those things. That's the wisdom. Anything, whatever they are teaching you, that is the training for you. So now, ó fi ẹ̀rù lágbára, ẹ wo gbọ́n àwọn ọmọ ẹ̀yìn ẹrù ẹkùn tó wà pẹ̀lú ẹ̀. Ìgbòho ń tẹ̀ ń sọ fọ́ba ni pé ẹni tó máa jẹ́ olórí fún gbogbo àwọn Ọ̀ṣun state, òun ní o kó bá mi gbàdúrà, kó bá mi gbàdúrà fún o. Ó ní no, ó ní ìwọ ti dúró sí tòsí. Ìgbòho yẹn gangan ni kò ronú tarẹ̀ o, kò ní kẹ́ gbàdúrà fún o. Ó ní ṣùgbọ́n ti sọ fún ẹ lọ́jọ́ kìíní àná wípé o máa gbàtú sílẹ̀, kò má wọrí, o máa wọlé. Àwọn ló mọ̀ bọ́n ṣe rìn 20 nígbà tó wà ní kí ni wọ́n porúkọ ẹ̀ ní Bẹ̀nẹ̀. Wọ́n ní kán tó lè gbà láti tú sílẹ̀, ó ní láti ní olùdúró ọba 20 ọba tó gbọ́dọ̀ dúró fún. It's too much now. Kílẹ̀ iṣẹ́ tó yẹ. Àwọn yẹn ní kó lọ wá 20 ọba wá nílẹ̀ Yorùbá. Kò ní síbẹ̀ o, ní àwọn ló wà o. Àwọn èèyàn máa gbé káàkiri. Ó ní even though ní ìlú òun mọ ọba tó ẹ pé kò gbà láti fọwọ́ sí ìwé fóun. Ṣùgbọ́n ní Òṣogbo, ọba Òṣogbo lóru tán débẹ̀ níbi aago 1 òru, if I don't make mistake, maybe 12 or 1, one of the two. Ó débẹ̀ lóru, ọba dẹ̀ ní pé kán sílẹ̀kùn fún kó wọlé. Ó dẹ̀ ó gbé báírò ẹ̀ fún mi ní báírò mi, ó dẹ̀ sáìn. Ó dúró fún. Ẹ̀kún dẹ̀ gbọ̀n mí. Pé tí ò bá ṣèyàn dáadáa, tí ò bá jẹ́ pé if God is not with him, where can he see 20 king? Me and you that you are here, that you are seeing me, that you are looking at me. Who can sign for you? Who know you? So tí èèyàn bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká fògo fọ́lọ́run. Ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nigeria today, gbogbo ilẹ̀ Nigeria lónìí, ibo lẹ ti lè lẹ́nìkan ní any part of Nigeria. Ta ní kó lọ wá 20 ọba wá ní agbègbè ẹ̀. Tán bá rí. Ta lẹ́ni ń ṣe Gumi. Ẹ̀rù wọn máa bá báyìí láti sáyìn pé ọ̀daràn lélẹ́yìí o. Ṣebí Màlàmí tó mú tán ní pé kán wá àwọn tí ó nílé kán lè tú sílẹ̀. Wọ́n máa rí. Kò lọ́rẹ̀ẹ́. Ní gbogbo Àbújá, ní gbogbo eré àwọn èèyàn wá rí èèyàn tá lè sáyìn fún, kò sẹ́ni tó máa dúró. Even àwọn èèyàn ní wọ́n ń dùn pé Ọlọ́run mú. Ẹ jẹ́ kí a fògo fọ́lọ́run. Man wisdom make his face to be shiny or to shine. Mo fi tèmi kún ní òtóbi. Okay. Tí ẹ bá wò, ṣé kò láyọ̀? Ó kàn yíra ńlẹ̀ ni. Ó ń dọ̀bálẹ̀, orí ìdọ̀bálẹ̀ ló wà tí ọba ti ń ṣàdúrà fún. Ó ń dọ̀bálẹ̀. Tó bá jẹ́ pé Gani ni, ṣé ó lè dọ̀bálẹ̀? Ẹ dá mi lóhùn o. Ìwòlẹ̀ tí tó dọ̀bálẹ̀ fún ọba rí. Òun gangan ọba. Nínú ọba Ifẹ̀ àtòun ta ló jù. Òun ní number 1 ọba ilẹ̀ Yorùbá. Òun ní. Ó wá aṣọ funfun kó dàbí ti Ifẹ̀. Kán lè sọ pé káṣùsì kan ní méjèèjì. Àwọn èèyàn ṣùsẹ̀ o. Àwọn tó wà lẹ́yìn wà lẹ́yìn o. Àwa là mọ̀ ó ti gbé yẹ, ó ti gbé sọnù.
ọgbọ́n tó ní òun mọ̀, ìwé tó ní òun kà tó ní ìtumọ̀ sí, ṣé ìwé náà fi ń ṣe léyìí? And the boldness, ẹ̀ríṣẹ́ ti rí boldness, Ìgbòho ní boldness, akínkanjú, Ọ̀nífẹ́ ní ó ní talẹ́ni náà tó ní ìgboyà tó lè kojú ogun nílẹ̀ Yorùbá. Kò sí ẹnì kankan ṣùgbọ́n dúró, ó fi ẹ̀mí ẹ̀ rúbọ, ó ní inú sì ń dùn bó ṣe ń wò yìí. Ó náná bó òun, ó ní taná tí fẹ́ bú tó bá ṣòun, òun lórí ara ń gbà torí òun já àtàn. The king said, I am a dustbin, that is kí ló ti ń pè trash, ibi tó ń dalẹ̀ nù sí, refuge place. Ó ní that is me, ara mi gbà. Ó ní so ó ní òkà sí gbogbo àwọn nǹkan tó ti sọ torí mọ̀ wípé àwọn èèyàn máa ń sọ. Ó ní sọ gbogbo àwọn tó ń bú òun òkà sí. Ó ní ó mà ṣe o. Ọlọ́run ó tó àkókò lójú Ọlọ́run ni, torí tó bá ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, tí gbogbo nǹkan yẹn ò bá rí bẹ́ẹ̀, ọjọ́ torí tí bàbá yẹn bá ti ṣe ní gbogbo wa tá ti ń pẹ́ tá ti expect bàbá yẹn ní 2021 tó bá ṣe, Buhari àti gbé sẹ́wọ̀n, local government chairman ló máa kọ́kọ́ ti gbé káàtẹ̀ àníkànbá ń gbé ni. Awólọ́wọ̀ ẹ̀mọ iye ọba tó rọ̀ lóyè ni. Ìgbà tí mo ń gbọ́rọ̀ yẹn tí mo tún gbọ́, mo lè tẹ́lẹ̀ mo kàn tún gbọ́ mọ́ ní ó dẹ̀ kù dẹ̀ káàtó. Iṣẹ́ rí pé ó máa ń bíyàn, nǹkan tí Ìgbòho lè ṣe láyé ẹ̀ nìyẹn. Ó yàtọ̀ sí everybody. Kò sọ́jọ́ kan tó mú tọba kan kéré tó sọ̀rọ̀ sọkúsọ sí wọn with full respect ni. Kò sígbà tí yọ pé kò ní freedom, kò bẹ̀rù anybody o. Ó ní akíkanjú, ẹni tó ní ìgboyà tí Fúlàní gbọ́ tó ń sá. Ẹ mọ̀ pé ẹ̀mí àwọn ọba ẹ̀gàn safe ni, ẹ̀mú ọba tó ti pa ni. Maybe as at now, maybe it's more than 12 because 11 la mọ̀ ní mo mọ̀ dé tẹ̀tẹ̀lẹ̀, but mo ti tún gbọ́n sí which means mo ti tún dé 11 nìyẹn, àmì 12 11 la kà wọ́n dé, maybe it's already above 12 sef. Ṣé ọ́n ní ikú tó bá ti pọ̀ jùgbọ́ ẹni owó ló ń pa fún yàn? Ó dẹ̀ dúró fún gbogbo ọmọ Yorùbá, àtọba o, àti ìjòyè o, àtọlọ́pàá, àti sójà, jagunjagun ọmọ ilẹ̀ Yorùbá, àwọn oníṣẹ̀ṣe Yorùbá olúgbé wọn ró. Gbogbo wọn ń sọ̀kú sọ ń bẹ̀ sí ń bu, wọ́n yọ ṣùtì sí àti pásítọ̀ tó bá sọ̀rọ̀ nípa ẹ̀ ní búburú kẹmọ̀ wípé ó ti tán fún ẹnìyẹn. Ìṣubú tí ẹ ti tán, ibi tó parí iṣẹ́ tiẹ̀ ló dé dúró yẹ. Who are you to speak to him or to accuse him or to abuse him? Can you do what he's doing? Ṣé ẹnìkan lè gbé ordinary 100 million tán lè gbé fún ẹ? Mo dẹ̀ hàn kó ti jù bẹ́ẹ̀. Ó ní òun ká fi bẹ̀rẹ̀ ní o. Ká fi bẹ̀rẹ̀. Just to start, I give you this 100 million. So ṣé àwọn ọmọ ogun tó wà lẹ́yìn ò ní jẹun sí? Ṣé ò ní lè ra mọ́tò? Ó ní òun ṣe léyìí kí gbogbo olówó Nàìjíríà àbílẹ̀ Yorùbá kán mọ̀ pé àwọn náà láti ṣe nǹkan kan. Ẹ ràn lọ́wọ́, ẹ máa rí ìtumọ̀ ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá ti ní jagunjagun. Mi ní sọ̀rọ̀ kan, mo fẹ́ try láti get màmá yẹn torí ó ṣe mistake díẹ̀. Mi ní sọ síta, màá fúnra mi pè wọ́n láti bá wọn sọ̀rọ̀ torí ẹni tó bá sọ̀rọ̀ sí ẹni tọ́lọ́run yàn, ó ẹ̀gbọ́n nǹkan tí Dáfídì sọ ni, bó tilẹ̀ jẹ́ pé Sọ́ọ̀lù ẹni tọ́lọ́run ti kọ̀ ni. Ó ní àgbùdọ̀ fọwọ́ kan ẹni àmọ̀róró tí wọ́n ti ta òróró sí ní orí, wọ́n ti pè ní ọba yẹ. Ìbájọ́ ọmọ kékeré ìbájà gbà, ó gbọ́dọ̀ respect ẹ̀.
Ṣé bá gbọ́ gbogbo bí Ọ̀ọ̀nifẹ̀ ṣe ń pe Ìgbòho with full respect ló ń fún, kò jẹ́ sọ pé Ìgbòho bí àwa ṣe ń pè yìí kò jẹ́ pé with respect mo á ń bèèrè lọ́wọ́ ara mi pé oyè kò lóyè kankan o ṣùgbọ́n mo yẹ tiẹ̀ wá látọ̀run. Ìbà Gani tán gbóyè fún eléyìí o kò sẹ́ tó gbóyè fún o. A ní Ìgbòho ṣà, Ìgbòho ṣà with respect as if it's wọ́n ti yàn lóyè, wọ́n ti sọ́jọ́ òòṣà. Ó ní of his face shall be changed. Ṣé inú ẹ̀ ò kún fáyọ̀ lánàá? Inú ẹ̀ kún fáyọ̀. Gbogbo ọ̀rọ̀ tó gbọ́ lánàá ọ̀rọ̀ ayọ̀ ni gbogbo. Everywhere he reached yesterday, all the presence of the king that he reached, even though in public where they want to endorse the chief of the army staff of Ọ̀ṣun state of Ìlú-Ẹ̀kùn, Àmọ̀tẹ́kùn, the former Àmọ̀tẹ́kùn, he speak a lot. He do wonderful things happening there yesterday to glorify God. That is not ordinary. Ọlọ́run ti nǹkan tọ́lọ̀ ẹni tí Ọlọ́run bá ti gbé ga kò sẹ́ni tó lè rẹ̀ sílẹ̀. He's chosen one. Kò sí ìlú yẹ, nowhere like that in this world. Trump want to fight the Iran. You don't know how many ammunition he carry go. Wo mi ní tàn wá tí àwọn nǹkan ogun àwọn kẹ̀kẹ́ ogun wọ̀nyẹn tó bá ń bọ̀ báyìí wọ́n máa kò ní yẹ, even though plane it will just come down. Tell me where you hear that one in this world. Tó bá dán wò àwọn wálẹ̀ fúnra wọn ni. Wọ́n fẹ́ bá Ọlọ́run jagun ni. Ọlọ́run gbéyàn ga wọ́n ní kó fẹ́ jà. Bàbá kí wọ́n ti ń porúkọ wọn, bàbá yìí Mágàjí ní Ìbàdàn tí Kọ́lá Láwuyì Kọ́lá Láwuyì ni àbí Kọ́lá kìíní kan. Nígbà tó ń sọ̀rọ̀ ó ní katakata tó fi ń wúlé tó fi máa ń wólé, ó náà dẹ̀ gbé báyìí ó ní katakata yìí ò múfù mọ́, kò ṣiṣẹ́ mọ́. Ó níbẹ̀ ló ti gbọ́ ọ̀rọ̀, ó ní Ìgbòho dẹ̀ sọ̀rọ̀. Ìgbòho just speak one word. The tractor didn't move again. They go and bring another one. He's not fighting for himself. He's fighting for the people. They come and call him that they are destroying our buildings. He said, who is that? He said, I command you, this tractor, don't move again. As I speak, let it be. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé pásọ̀ kan lè ṣe? Ṣé mo lè ṣe? Ṣé mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀? Àfi tí wọ́n bá fẹ́ gbógun ẹ̀gánú ayé mi. Ìwàásù lèmi wà. Even though bá ṣe ń sọ̀rọ̀ mi ìwàásù, bẹ̀tì mò ń kàn sọ fún wa ni. Tí n bá fẹ́ wàásù ju àkókò yìí lọ, àkókò mi kéré. Only one word. It will take me a year to finish it. Talk less of a whole verse. So, Bonifọ́run lókè ọ̀run. Ohun tí Ọlọ́run fẹ́ kó wá ṣe nínú ayé ló ń ṣe yẹ. Ọlọ́run ti jẹ́ kí gbogbo wa mọ̀ ká ti rí. Now, this is the grace that we receiving so that we can have peace. But I will still tell us, Ogun bọ̀ o, àti wà ní ogun o, àti wà ní ogun. If we're not serious, you will just see what happened to Israelites. That's what God said to me yesterday. He said, do you see what is happening today? I said, I see. He said, do you remember Israel? He said, Israel is proud. Nigeria is already proud. Why? Nigeria ni pé nobody should preach inside bus again.
That is not a problem. My own problem is because they are fighting God. But if it's about pastors or all this can, that is not a problem. If it's about them, because they see what is going on in the north and they didn't talk about it, they silent, just like our people of Ilorin, of Kwara, what they did to the indigene is the same thing that they are doing in Nigeria. And now Nigeria is behaving like it. Do you know why Israel is saying at war up to this moment? They're still fighting war with the Hamas, which is 7 countries at the same time. They fight with. Until in Jagunlo, dear Israel go mo di ogun ye. Israel don't know why they are fighting war. They thought it's about land. No, it's about spiritual. It's their own sin to Jesus Christ, which they don't know. I'm talking to one of my friends. You don't want to hear. Because Israel is so proud of their religion, of Judaism. So likewise, to we Yoruba and Nigeria, the Fulani thought they owns Nigeria and they owns us. And now they are making law. Don't preach in the bus again. Go and ask Israel that did it. They enter war. So the Nigerian already called for war. Are you listening to me? Are we hearing me? This is not about Ìgbòho again. No. Ogun tó ń sọ yìí ó ti yàtọ̀ sí ti Ìgbòho. Tí Kìrìsìtẹ́nì ò bá múra kan ṣàtúnṣe inú ayé wọn. Eléyìí tó ń náà ṣe Sunday yẹ. Tọ́n bá ṣàtúnṣe, Ọlọ́run ní jẹ́ kán bógun lọ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ti ń sọ àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi. Wọ́n sì di etí síbẹ̀ náà. Àwọn Kìrìsìtẹ́nì mò ń sọ yẹ o. Go and ask the Jewish. The Jewish have ammunitions. Ṣé ẹ mọ̀ pé ó máa ní dé stage kan ẹni tí Ọlọ́run ń lò Ìgbòho tí Ọlọ́run ń lò ó lè ní kó máa lọ kó kúrò ní Nàìjíríà. Ẹ wá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣebí Ìgbòho náà Ọlọ́run ń lò tó yẹ kí Nàìjíríà ti ní calm down small. Tán ti ní break pẹ̀lú àwọn terrorists. Bẹ́ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ sọkúsọ sí Ọlọ́run pé wọ́n fẹ́ ìwàásùn. Okay. Ta ni ṣé Fúlàní tó ń pààyàn ọ̀jọ̀gbọ́n àwọn ọ̀n ṣe nínú ilé aṣòfin, they make the law but they cannot make law to stop. When they want to make the law to stop, that they say that the bandits are killing, okay, we need to stop the bandits. Let's make a law of killing them. He said they are all laughing. All. Torí pé kí náà ti gba owó àwọn gangan ló wà ń di ẹ̀ gbogbo náà ń gba owó. Tó bá ti bandit bá ti lè múyàn báyìí, tó bá ti ń béèrè owó ransom wọ̀nyẹ, the governor of that state, the local chairman, all of them, they have their own contribution there that they are giving to them. On lówó tó ń gbà owó yẹn wà àwọn gógó tó ń tí wọ́n gbéyàn wọ̀nyẹ owó kékeré làwọn máa ń gbà. They collect little money, but those people in the ranks pẹ̀lú gbogbo àwọn tó wà nínú kìíní wọ́n mọ́ra wọn náà, they are laughing. wọ́n lè raise motion yẹn pé yes correct. Okay, as from now any terrorist you see pa irọ́ o, on laugh on rẹ́rìn. Bí tó máa parí sí lónìí ni tó bá ti tẹ́ Ọlọ́run tó bá ti tẹ́ lọ́rùn lọ́rùn á tún sọ̀rọ̀ lérí ẹ̀ ń gbà mí. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Persecuted, they were told not to preach again. Just like the Senate of Nigeria, Federal Republic, now they are telling them not to preach in bus. Make all the stadium in Nigeria to become a prison. If we want to enforce that law, we are coming. Or we break that law. Our master told us to go into the world and preach the gospel to every creature. You sit somewhere there and you're saying we shouldn't preach in buses. We will preach in buses. We will preach everywhere because you are evil, making evil decrease. Evil. We will rather obey God than man. That's what our fathers told them in those days. You better tell them. No Pentecostal must listen to that. And the national president, Pentecostal Fellowship of Nigeria, I lead over 65 million people. Everybody
Go into every taxi, go into every bus and preach. Let them arrest us. Let them turn National Stadium Lagos into prison. I will come there. Let them turn National Stadium Abuja into prison. I'll come there. Let them build more prison. They will be the one that will go there and they will rot there. And God will judge them. You don't go after killers. You don't go after those that are beheading. You don't go after rapists. You don't go after kidnappers. You don't go after bandits who are unlawfully carrying arms. You are not going after them. You are going after us who are preaching the gospel of peace.